Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hẹ́tẹ̀. Face TV wò sùwòbí. Ibi wọ̀nyí ló mọ́kìdé gbogbo yìí ká kí àwọn olóòlù kan lè àmúlẹ́yọ̀ ṣòun làdáyé bá. Òdélé ayé ó já ìtẹ̀nà òwú òwú kì í là bàbá kìnnú ògbólógbò. Ó já tìṣẹ́ṣẹ́ ìyá ẹ wéréwéré. Ó já bàbẹ̀bẹ̀ ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtẹ̀nà ọ̀pẹ́ o. Ọ̀pẹ́ mi ṣe ìtẹ̀rẹ́ orí àpò orí àpò amóhun ìgboro bàbá. Àkọ́kọ́dáyé ni o ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀dáyé ni o ti jáwé àtọ́ òru. Gbogbogbò gbọ́dọ̀ ilé àárọ̀. Yé ẹni bá wò ṣẹ́jú akàn ẹ yóò bá létí òwe. Bàbí ọláyé kákọ̀dé ìmọ̀ àpò bí mo ṣe wí. Àyùrọ̀ àyùbọ̀ lọ́wọ́ yẹ̀rù. Ẹrù dúró ṣùgbọ́n ẹni bá rẹ̀ rẹ̀ rú padé mọ́lẹ̀ lórí wọn bá. Pápá ara là ń bẹ̀tù yìí bí kìjàkìjà là ń bẹ̀tù yìí bí kìlẹ̀kìlẹ̀ àbábọ̀kù ara fi ń dà sí rẹ́gẹ̀ làgbéwé àtìlẹ́gbẹ̀gbẹ̀. Òjòjò ní ṣe wọ́n pé má lè lọ́jà pẹ́pẹ́pẹ́ lọ kálẹ̀. Òmọ́ bá ti ní bá lọ́gbọ́n mọ́ odó tó fi ń ta pọ́npọ́n. Òpàpà ti ní bàbá bọ́ mẹ́kù tó fi ṣe gìjàgìjà. Òpàpà ti ní bàbá tó mi ti òfin lẹ́lẹ́ nínú. Omi làbùyẹ̀ omi làbùkú. Omi làbùṣẹ́ nílò ìlú ọ̀ṣun yìí ọlọ́mọ wẹrẹ. Omi bálásà aláwọ̀ kan tó ń gbélé ayé gbàgbọ́gbọ́. Òjòjò ní ṣe wọ́n pé má lè lọ́jà gbogbo lára táwọn ọlọ́dí kákọ́ọ́dì ìgbà kẹrin mi. Èyí ìdè kan bá mi èmi gbọ̀ngàn lórí rẹ̀. Èyí ìdè kan bá mi èmi gbọ̀ngàn lórí rẹ̀ kan. Ẹ̀rí báyìí, ọlọ́yin pẹ́pọ̀ ní ìrírí àgbájí. Gbogbo ara mọ ikí yín lẹ́nu. Wọ́n bá ní kọ́ máa kí everybody tó mọ́lá. Wàláyì. Bíkí mi ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí màá mi Adénìkẹ́ Ṣàdíà màmá bí o ní fi ṣàwá àti màmá mi ẹ̀dẹ̀kúrú àdúró sí bàbá wa. Bàbá ọlọ́rin alẹ́lẹ́ Akíṣàdélé wọ́n sanwó bàbá mi o Akíṣàdélé wọ́n sanwó bàbá mi o èyàn tó ọ̀gá MC Adúsọ̀yà bàbá àgbàlagbà ṣáwọn pátápátá gbogbo Lagos State Akíṣàdélé ẹ tọ́jú bàbá mi MC Musiliu Àyìndé Akínsọ̀yà Adémọ́lá olóyè onímọ̀ọ́bẹ yẹn onímọ̀ọ́bẹ yẹn mo ti lé olúwa mo ti lé olúwa mo ti lé olúwa lọ́kọ̀ mi ńlá mo ti lé olúwa lọ́kọ̀ mi ńlá lọ́kọ̀ mi ní ìbálẹ̀ ẹ̀dẹ́gbẹ̀ wò lọ́kọ̀ mi ní ìbálẹ̀ ẹ̀dẹ́gbẹ̀ lọ́kọ̀ mi ní ìbálẹ̀ ẹ̀dẹ́gbẹ̀ lọ́kọ̀ mi ní ìbálẹ̀ ẹ̀dẹ́gbẹ̀ wò. Báàmì aláyìn pàpọ̀ ní ìbílẹ̀ mi bàbá gbogbo iṣẹ́ tó bá ṣe wá jèrè ìka bàbá gbogbo iṣẹ́ tó bá ṣe wá jèrè àní gbogbo iṣẹ́ tó bá ṣe wá jèrè láyé gbogbo iṣẹ́ tó bá ṣe wá jèrè àní bó ṣe nílẹ̀ yìí bó ṣe lókèwé kóòrò gbogbo iṣẹ́ tó bá ṣe wá jèrè bàbá gbogbo iṣẹ́ tó bá ṣe wá jèrè bàbá gbogbo iṣẹ́ tó bá ṣe wá jèrè bàbá bó ṣe nílẹ̀ yìí bó ṣe lókèwé kóòrò. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hẹ́tẹ̀. Face TV wò sùwòbí.